ẹ kú dédé àsìkò yìí o ṣẹ̀ṣẹ̀ ò lè púpọ̀ òwe wà tó ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ àkẹtàn sáré òwe Yorùbá ni tí a bá sọ pé èèyàn ń kẹhùn sọ̀rọ̀ ó túmọ̀ sí pé èèyàn ń pariwo láti jẹ́ kí ẹni tí à ń bá sọ̀rọ̀ kí ó lè gbọ́ kí ọ̀rọ̀ yẹn kó lè wọ̀ ní etí. Àwọn àgbàlagbà máa ń lo òwe yìí láti fi tọ́ àwọn òbí sọ́nà wípé ó yẹ kí wọ́n bá àwọn ọmọ wọn wí ní àsìkò tí ó yẹ. Tí ó bá yẹ láti tọ́ àwọn ọmọ wa sọ́nà tàbí tí ó yẹ láti bá wọn wí, ẹ má jẹ́ ká dàgúnlá, ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ kó má bàa jẹ́ pé tó bá di ọjọ́ iwájú a máa kẹtan láti sáré ni. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Tó bá di ọjọ́ iwájú à á jèrè àwọn ọmọ yìí, wọn ò ní dà wá láàmú.